ọ̀rọ̀ kan ni Ọlọ́run mú tó mi létí kò dẹ̀ mú mi lọ sínú Bíbélì. Àwáwí òun ni àkòrí ni. Àwáwí ni ọmọ ìyá rí wí ọ̀pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́ sínú Bíbélì. Ọlọ́run ní kí mi gbé ọ̀kọ̀ọ̀kan rẹ̀ kí mi gbé ayẹ̀ o kí mi wo nǹkan jí àwọn ọmọ ènìyàn gan ń ṣàwáwí àti irúbi kan dúró sí kí àwáwí ni kẹyọ yọ kúrò nínú ìṣòro kan yà ṣùgbọ́n pẹ̀lú kétíkàn tí ṣàwáwí ni tó ẹ̀sọ́ ni kò dédé ràn lọ́wọ́ o ẹ̀sọ́ ni kàwáwí ni yọ kúrò nínú ìṣòro rẹ̀. Lákọ́kọ́ Ọlọ́run pe àkíyèsí mi sí àwáwí Ádámù. Àwáwí Ádámù. Ádámù lọ ni ọkùnrin àkọ́kọ́ kan Ọlọ́run kọ́kọ́ dá sínú ayé. Nínú ọgbà Édẹ́nì gan-an ló ti kọ́kọ́ ṣe àwáwí ni. Ṣé erí kété ohun kẹ́nu ayé pátákó kò bá fẹ́ mọ̀ nípa rẹ̀ lọ sínú ìwé Genesis. Ìwé Genesis kété ti bẹ̀rẹ̀ ohun ayẹyẹ ni o ohun burúkú ni o ibẹ̀ lọ́nà ọmọ ènìyàn ti bẹ̀rẹ̀ sí ṣàwáwí wọ́n mi tán ni wí ibi kan Ọlọ́run mú Ádámù àti Éfà sí ibi ayẹyẹ ni bí paradíṣe orí ilẹ̀ ayé ni o ká jẹ ká mu ká gbáyìn lébẹ̀ ká ṣe ń kórè hàn ọ̀rẹ́dẹ́jọ́ kan ní èṣù kọjá kan yá tan Ádámù kó tan òun àtọ̀yà rẹ̀ kó tàn án jẹ. Ìgbà kan yìí ti ṣẹ bá a nì kí ọ̀rẹ́dẹ́ bára wọn níbi kan retí ẹ̀ṣẹ̀ ni ó ti kí wàhálà wọnú ayé ran Ọlọ́run jákun rìn alálẹ́ lérọ̀lẹ́ lùgbà kan wá bá ń ṣe táìmù kan wá bá ń ṣe house fellowship lọ́lọ́run jákun dé sí ọ̀rìn jákun múra ran sápá mọ́ àṣẹ̀wá àṣẹ̀bọ̀ ọ̀rìn mọ̀wé Ọlọ́run ti ká wọn mọ́ o Ádámù ibi sọ òun níbi kan yẹn lẹ́yìn ọ̀rọ̀ líbe òun lẹ́yìn igi kan líbe ẹ̀ka ìṣẹ̀lẹ̀ ìṣe ni mo gbóhùn rẹ èròjà kó bà mí mọ́ rè àsápamọ́ Ọlọ́run wo ti ṣe nǹkan kọ́ ọ̀ṣẹ̀ wẹ́ àsápamọ́ ṣé wọ́n mú kọ́ ọmọ kékeré bá ti ṣẹ̀ bóyá ṣe lè jíun jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan bá ti mọ jíun jẹ kéyìí rẹ bá ti bọ̀ bá ní. mọ́ mi ra o káàbọ̀ láàkọrin pàdé yìí rẹ̀ láàkọrin pàdé àbá rẹ̀ ṣùgbọ́n kó bá ti súnmọ́lé kó o lé kọ́ dàbí bẹ́ẹ̀ sọ́ọ̀nì kankan lébẹ̀ kọ́ ọmọ rẹ̀ dákẹ́ rinrinrinrin ó yẹ kó mọ̀ wí nǹkan ti ṣe àgbàyábúra kọ́ bá mọ̀ ṣe ọba rí lùgbà pé léwe òun ni mọ́mọ́ kí mo ti ṣe lùgbẹ̀ Ọlọ́run jákùnrin yọ sí Ádámù kéè ti ṣe òun kì mọ́ kí mọ́ jẹ ètì débẹ̀ Ádámù jákùnrin ra nà ọ́ sókè ìjàre àbá òun nù kàn sọ ikọ̀ ti bá ketera kọ́ ti abẹ́ abéjèjì ni a sọ̀rọ̀ òun fẹ́ sọ̀rọ̀ kan kò yín sà Ọlọ́run kẹ́ sọ̀rọ̀ ìjẹ́jẹ́ ọ̀rọ̀ àánú dúró o yìí ṣe pé ó rè òun kò tàpá sí àṣẹ rẹ àbálòdùmọ̀rè ṣùgbọ́n ìkíní kan ní dùn jù ó wọ gan lọmọ ọ̀rà rẹ gbé nùkan mọ dá àlíwé o wọlé ẹ̀dá akọkùnrin kẹ́ẹ̀dá gbé ọjà kò mọ ìyà kan ọjà kò mọ bòrin ọjà kò mú kò mí òun lọ ya mí òun lè yé kẹlẹ́gbẹ́ ọ̀dọ̀ mi o ṣé oore yé wa onífàǹkẹ́ lálẹ́ o onífàǹkẹ́ lálẹ́ ṣé wọ́n mọ̀ wílí tèmi jẹ́jẹ́ ọ̀rà mi ní mẹ́bọ̀ kọ́hún ti rí jíjẹ kò wá dè mí dàkún gbé sóni oníkun lọ́dà o onípọn léwé o títí mọ̀ mú jẹ ọ̀rọ̀ èṣù àti Éfà mọ́ jẹ́ mèso mẹ́ẹ̀mọ́ bí mẹ́ẹ̀á o Ọlọ́run sì rí bá rí wí lè jèbi wí gan ní dá wàhálà rẹ̀ sí mi lọ́rùn kí bá wọ̀ da ẹ̀ṣẹ̀ sínú ayé máa dédé dẹ̀ṣẹ̀ iráyé ṣàwáwí lóní bá ní o àìhùn láti kékeré àrùn ìṣàgbére àrùn mẹ́mù ẹrùn gbà kó pàdé ọkùnrin ẹrùn gbà kó débi iṣẹ́ ẹrùn gbà kó ṣe yìí ẹrùn gbà kó Ọlọ́run ṣe yìí kò ń ẹrùn gbẹ nínú bẹ̀ sí yá ṣe ẹ̀ṣẹ̀ ni àwáwí ṣáàlẹ̀ yìí ni èlùtùmọ̀ níwájú Ọlọ́run o ẹ̀ẹ́dẹ̀ ká Ọlọ́run kò lùgbà kó Ọlọ́run ṣèdájọ́ kò lé Ádámù àti Éfà kò lé wọn jáde kò nù ọgbà Édẹ́nì àwáwí Ádámù gbà á sílẹ̀ o lọ́wọ́ Ọlọ́run òyà làwáwí mi jẹ ni dípò kó amúṣàwáwí lónìí ronúpọ̀ àdá ẹ̀ṣẹ̀ rẹ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà nínú ayé rẹ wíkẹ́ dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́ ṣé orí kọ́ọ̀nà bá ti mọ ẹ̀ṣẹ̀ rẹ lẹ́ṣẹ̀ iná Ọlọ́run á tètè yọ sí rọ́ọ̀nì ni èyí gbẹ̀bí ká ẹ̀jẹ̀ ọ́ dé Ọlọ́run á mórí jì mẹ́ẹ̀ ṣàwáwí gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà mẹ́ẹ̀ ṣàwáwí wíwẹ́ rà kàn lé kó bá
wẹ́ẹ̀ bá bára rẹ nínú ẹ̀wọ̀n kọ́ ẹ̀ á òun náà lè jọ ẹ nínú ẹ̀hán ni o kó bá jẹ́ ẹ̀ṣẹ̀ kó ronú padà níbẹ̀ ni kò gbàdúrà sọ́lọ́run Olódùmarè wàá jáde nínú ẹ̀hán láre pẹ́ o wàá jáde kúrò nínú ẹjọ́ kó kóra rẹ sí láre pẹ́ o kó bá ti yọ jẹ́ ẹ̀ṣẹ̀ rẹ kọ Ọlọ́run á mójú àánú á mú wò ọ́ ṣùgbọ́n kó bá ìgbọ́rùn lé síbẹ̀ wí àwáwí lọ ẹ̀yà ṣe ẹ̀ sọ ni kàwáwí ràn lọ́ o inú ìyá ni lọ àṣẹ̀wá àṣẹ̀bọ̀ ìdájọ́ Ọlọ́run á sórí Ádámù àti Éfà ọ̀n lé wọn kúrò nínú bí ìgbádùn ni bọ́ọ̀jì tẹ̀rẹ̀ rí bá ọ mo rò dùgbà kò yá jẹ́ ọ́ kó tí ronú padà ẹ̀ṣẹ̀ rẹ kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà Òjó lórúkọ mi ọmọ àbálábí tán èmi ní àwáwí èlèrè àyèyẹ ṣọ́ra rẹ ronú padà kó jẹ́ ẹ̀ṣẹ̀ rẹ ire o.